pé a máa tó kúrọ̀lẹ́ níbi tí ẹ bá ti darapọ̀ mọ́ wa. Iléeṣẹ́ wa a tún ti gbé breaking news bí nǹkan ṣe ń lọ ní ilẹ̀ Nàìjíríà ní South West. Òun náà ní a ní ká tún sáré gbé wá fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wá pé security ilẹ̀ Yorùbá ó jẹ wá lógún. Bó bá dẹ̀ ṣe ń lọ náà ni a ní láti tètè máa sọ fáwọn èèyàn wa pé kí a lè ní àkíyèsí tó pọ̀. So ẹ kúrọ̀lẹ́, ẹ jọ̀ọ́ ẹ bá wa tap, ẹ bá wa gbé ọwọ́ lé share button so that kí mẹ́sẹ̀gì tí a fẹ́ deliver lẹ́nìí kó lè ní impact. Èmi náà ti ń share. So mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí ẹ kúrọ̀lẹ́. A dẹ̀ kú weekend náà, a dẹ̀ kú ìsinmi. Orúkọ tèmi náà kò tíì yí padà. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ mí sí Koikimedia, but èmi a máa jẹ́ Ọláyọmí Kóìkì láti iléeṣẹ́ wa tí a mọ̀ sí Koikimedia, bringing the world closer to your doorstep. So mo kí wa lẹ́ẹ̀kan sí bí ẹ ṣe ń darapọ̀. Gbogbo ìròyìn tá à ń gbé jáde kò ń ṣe fáǹfààní èmi nìkan, fáǹfààní ẹ̀yin tí ẹ ní àwọn ẹbí ní Nàìjíríà, bẹ́ẹ̀mi náà ṣe ní family. Òun náà ní a tún ní ká gbé wá fún yín pé àwọn tá à ń wé wọ́n tún wọlé sí Kwara State. Ṣé rántí pé láti bíjọ́ mẹ́ta la ti ń pariwo pé wọ́n ń bọ̀ wọ́n dá ìparí oṣù. Ìyẹn náà ni a tún ní ká wá sọ fúnra wa. A máa wọnú ètò náà lọ láìpẹ́ yìí, bọ̀ nígbà tẹ́yin bá ti ń wọlé, àǹfààní kan tí ó yẹ yín lógún, òun náà ni kí ẹ share program yìí ní kíákíá, torí ó lè ṣàǹfààní fún ẹni méjì mẹ́ta àbí ẹni púpọ̀. Kí a dẹ̀ máa sọ fún ìjọba wa pé security ilẹ̀ Yorùbá òun náà ni ó jẹ wá lógún. So lẹ́ẹ̀kan sí ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin èèyàn wa láti continent tí ẹ bá ti ń wò mí. So a máa wọnú ètò náà lọ gẹ́gẹ́ bí mo ti ṣe sọ. Ká tó wọnú ẹ̀ lọ, a máa kọrin àsíá ilẹ̀ Yorùbá tí a máa fi ń bẹ̀rẹ̀ ètò náà. Òun náà ni eléyìí tí a máa kọ́kọ́ ká. Èmi náà ti ń share, mo rò pé ẹ̀yin náà ti ń bá mi sáré máa share, torí pé a ní pẹ́ púpọ̀. A kàn ní ká kọ̀ ra mu wá ní ráńpẹ́ náà ni. So tí ó bá ti yé ẹ̀yin, ó ti yá àwa náà. So ẹ jẹ́ ká wọnú ètò náà lọ. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, ká gbéga, ká gbéga, ká gbéga fálérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Please help us to power tap
Please invite many people. It's a breaking news. It's happening, and we must continue to highlight it, especially to many people that disagree that the insecurity in Yoruba land should not be given to Dr. Chief Sunday Igboho. As we say on this platform, a truthful platform, a platform that is dedicated to bring the awareness of many of the insecurity that we are facing, experiencing in Yoruba land today. And we have a message again coming from our studio. I've got the report. It is confirmed. It is already in the news, but many people might probably be caught unaware, and that is why we are coming live to quickly share the information so that you can also help us to tell whoever that cares to know that this is what Dr. Chief Sunday Igboho has been crying for, and this is the reason why we want the insecurity in Yoruba land to be resolved as quickly as possible. Once again, a very good evening and welcome. My name is OLAYOMI KOIKI, reporting from London, where we are bringing the latest development of another terrorist invasion in southwest of Nigeria, precisely Kwara State, as we know. What do we know? How many people have been kidnapped? All these I'll be explaining in the broadcast this evening. So if you're watching me for the first time, I welcome you once again to this live transmission. A máa sọ lédè Yorùbá, a dẹ̀ máa sọ lédè Gẹ̀ẹ́sì. Fáǹfààní àwọn tí kò gbọ́ Yorùbá, torí aláwọn ọmọ wa tó ń gbé ní abroad tí wọ́n wà interested nínú nǹkan tó ń lọ ní Nàìjíríà, tí wọ́n dẹ̀ fi máa gbọ́ bọ̀wọ́ gbọ́ èdè Yorùbá dáadáa, bọ̀ wọ́n ń gbìyànjú, a dẹ̀ gbọ́dọ̀ máa encourage wọn. So kí ni tí mo mú wá fún wa? Òun náà ni kidnapping case tí ó tún ṣẹ̀ ṣẹlẹ̀ ní Kwara State. It is not the first time, it is not the second time, but it is something that continues to happen, as I can confirm that there is a terrorist attack that has taken place. How do we know? I'll be giving you some of the news outlets that have already picked it up. So far, just 4 hours ago, I can confirm that Leadership newspaper, as you can see there, this is, Leadership newspaper. I'm sure many of you know Leadership newspaper. Kwara resident on edge after terror threat alert. This was an alert, but now, do we have confirmation of a terrorist attack in Kwara State? Yes, we do have information that has already come out to indicate that there was a terrorist attack. I will give us many instances of the attacks in that particular axis, especially in Kwara State. But what do we know about these latest attacks, and why are we getting constant attack after many intelligence is proving that the insecurity in Nigeria needs to be tackled headlong? But once again, as I always say, if we say nothing and say because we are asking for the right to self-determination and we leave the insecurity, we might not even have anybody that we are campaigning for. And this is the reason why we are giving us this latest information that we have within the country called Nigeria. So bear with me. I want to pull out some information as we have it, and I'll be telling us what we know so far, because Kwara State is not the first time that we are getting terrorist attack. Now, this is, I'm sure many of you know, Sahara Reporter as well. Sahara Reporter is also reporting, coming out in just about a few hours ago, because what we do on Koikimedia, we have many sources to confirm, to verify, before I can literally come out and say there is a terrorist attack. We don't come out and tell you there's a terrorist attack to scare you, to put you under pressure. We are coming out to tell you there's a terrorist attack when we have credible, reliable information. Apart from different sources,
we also have different things that we cross-check that we might not be able to share with you in the public domain. But I can confirm that today, being the 22nd, which is Sunday, today is Sunday 22nd, the time in London right now is just 7 minutes before 6 p.m. In Nigeria, you are 1 hour ahead of us, and it's exactly almost 7 p.m. In US, it will be 5 hours or 6 hours behind in Canada. In Australia, it's already midnight. In China, it's already midnight. There is different, sources of what we call time zone. So whenever we come live, I am giving you the time zone of where I am reporting from. But I'm also giving you the time zone where the event is taking place. So this event is taking place in Nigeria, in Kwara State, at exactly today as it's being reported. Fáǹfààní àwọn tí kò gbọ́ gbogbo tí mò ń sọ látẹ̀ǹkan òun ni pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, òun ni pé èní jẹ́ 22nd of March 2026, ó jẹ́ ọjọ́ ìsinmi tọ́pọ̀lọpọ̀ lọ sí church, tí Kristẹni tí wọ́n ń jí gbé tó ń pa, tí Mùsùlùmí tó ń jí gbé tó ń pa ní ìlú Kwara State. Bí a ṣe ń bá yín sọ̀rọ̀, gbogbo information tó délé iṣẹ́ wa tá à ń pè ní Koikimedia ni pé àwọn ajínigbé tí a mọ̀ sí Fúlàní terrorist wọ́n tún jí àwọn kan gbé. Òun náà ni ó gbé mi jáde láti wá ṣàlàyé fún wa kí ni nǹkan tí a mọ̀. Suspected terrorists invaded Kwara State Church during Sunday service. Adopt 9 worshippers. Èèyàn 9 ni wọ́n ti kó lọ. In tí èèyàn 9 yẹn bí tó wà bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kò sẹ́ni tó mọ̀. Ara ń tí olóyè ṣe ń sọ pé security yẹn a gbọ́dọ̀ tackle ẹ̀ head on. Tí a bá dẹ̀ máa tackle security, information gbọ́dọ̀ wà credible. Níbo ló ń kó wọn lọ? This is where a lot of things will be activated when the government is doing the needful. Because tó bá ṣe jí àwọn èèyàn gbé, that space of 30 minutes is a very crucial timing. Because intelligence has told us many times, pé tó bá jí àwọn èèyàn gbé láti Kwara, they are taking them on a stretch miles away from that vicinity. So tó bá jíyàn gbé níbí báyìí, wọ́n máa rin ìrìn almost 3-4 hours. So within the 30 minutes yẹn, ó yẹ ká tackle wọn, ó yẹ ká mọ ibi tó wà, so that kí wọ́n lè má kó àwọn èèyàn yẹn lọ. Ẹni tó bá lucky á escape, ẹlòmíì wá pa. Àwọn 9 tó kó lọ yẹn nísìn, ẹ jẹ́ ká gbọ́ information yẹn sí. Ẹ jọ̀ọ́ ẹ bá wa pín program yìí. Eléyìí ò ń ṣe program tí a máa wọnú ẹ̀, tá máa jókòó, tá máa lúgọ. Àwa tá à ń jáde tá wá ń sọ̀rọ̀ yìí kò ń ṣe fáǹfààní tèmi nìkan. Ọmọ Ògùn State ni mí, but ilẹ̀ Yorùbá náà ní Kwara. Tẹ́ bá dẹ̀ sọ pé kò kàn yín, ó ń súnmọ́ bọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Last week, a sọ fún wa pé ní Institute of Research ní Ìbàdàn, wọ́n jí àwọn kan gbé lọ, ọlọ́pàá dá àwọn kan gbà padà. Eléyìí tá à ń sọ yìí, eléyìí iṣẹ́ ń ṣẹlẹ̀ ni. Ẹlòmíì àwọnú program, ẹ máa expect pé ká tún máa bẹ̀yìn kẹ́ bá wa pín. Kò ń ṣe pínpín tẹ̀ ń pín bá fẹ́ fi rówó lórí ẹ̀. Káǹfààní lè dé ọ̀dọ̀ ibi tó yẹ kó dé, especially àwọn balẹ̀ Yorùbá àtàwọn politicians àtijọba wa tí ó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ nísìn. According to multiple sources in the community, told Sahara reporters that the heavily armed terrorists stormed the church while worship activities were going. Let's look at it this way. Ẹ jẹ́ ká wò báyìí. Tá bá ní ẹni tí ó wà ní church ní London, kí terrorist wá wọnú church, kó jíyàn 9 gbé, ká má dẹ̀ rí ìjọba kó sáré jáde pé ká mọ ibi tó wà. Ṣó possible? Ṣéyàn lè wà ní church ní Russia kí àwọn terrorist wọnú bẹ̀ kó jíyàn gbé, kí Putin má wá solution sí? Ṣéyàn 9 lè jí gbé ní America, even ní Turkey, even ní àwọn ibi tó ti ń jà lọ́wọ́lọ́wọ́ ní Qatar? Ara ń tà ń sọ pé ilẹ̀ Yorùbá tá à ń pariwo ẹ̀ yìí, a gbọ́dọ̀ díjú wa kí Tálíbọ̀ kó wọ̀, because tí Tálíbọ̀ bá ti kó wọ̀, á difficult fún wa láti yọ. Wọ́n dẹ̀ ní igi gogoro má gún mi, àtòkè láti ń wò, ó ti ń gún gbogbo wa báyìí. Torí ẹni tó fẹ́ travel nísìn kò mọ̀ ìgbà tó máa jí òun gbé. Lóòótọ́ à ń gbàdúrà, à ń bẹ Ọlọ́run, à ń bẹ àwọn onílẹ̀, but tá a bá gbé ìgbésẹ̀,
bí media ṣe ń pariwo yìí ó máa difficult láti resolve problem yìí. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Suspected terrorists have reportedly invaded a church in Oro-Ago local government in Ifelodun local government area of Kwara State. Kò ń ṣe nǹkan, kò ń ṣe méjì láti ń gbọ́ pé Ifelodun local government, it seems there is a danger somewhere there. Ẹ jọ̀ọ́ ẹ bá wa power tap, ẹ bá wa share. This is not a joke anymore. A ti ń pariwo insecurity for the last 5 years, and even after 6 years kò tí ì dáwọ́ dúró. A dẹ̀ mọ gbogbo agenda yẹn ni pé wọ́n fẹ́ islamize ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di north tí wọ́n ń pààyàn tó ń jíyàn gbé, and we must not give room for that ní southwest lọ́dọ̀ tiwa. Let's go further. There were 9 worshippers, àwọn tó lọ sin Ọlọ́run, tó lọ pe Jésù, tó lọ ṣe prayer, tó lọ dúpẹ́ fọ́lọ́run pé ó ṣọ́ wa láti January, láti Monday títí di Sunday, tó wá di pé lénìí tó lọ ṣe ìsinmi, tó lọ sílé Ọlọ́run, wọ́n wá jí wọn gbé, wọ́n wá di ẹni tó wà nínú igbó báyìí nísìn bá ṣe ń sọ̀rọ̀ báyìí. Wọ́n di ẹni tí a lè sọ pé ibi báyìí gan ló wà. Ṣé bí a ṣe máa fòdọ̀wọ́ wa lélẹ́yìí tá à ní sọ̀rọ̀ torí pé ká má bàa upset ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, àbí kí a má bàa upset yín látara tá à ń gbọ́ wa? Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. So gbogbo eléyìí ni a ṣe ń sọ fún ara wa pé insecurity is a topmost priority lákọ̀ọ́kọ́. Sources in the community told Sahara Reporter that heavily armed terrorists stormed the church while worship activities were ongoing. According to the source who spoke with Sahara Reporter, the attackers arrived suddenly, carried out the operation without any resistance, as residents and worshippers fled for safety. Wọ́n ní kójú má rí bí gbogbo ara ní ẹ bá mi parí òwe yẹn. Bó bá ṣẹ̀yìn náà ń kọ́ níbi tí o ti ń ṣèjọ́sìn ní abroad tí terrorist bá wọnú bẹ̀, kí ló rò kó máa ṣẹlẹ̀? Ọlọ́mọ ṣe kí ni kò ní dánmọ mọ̀. Ṣe rí ìdí tí a ṣe ń pariwo, tí a ṣe ń kígbe, tí a ṣe ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà bọ̀ lọ́dọ̀ tiwa a gbọ́dọ̀ fi ṣeré mọ́. Torí ìjọ kan màkànmàkàn, ẹni tó bá ní kò ní kàn òun, tó bá lọ kàn ń kọ́, tó bá lọ kan ẹni tó mọ̀ ń kọ́. Àbọ̀rọ̀ mo yẹ nísìn, tó bá lọ kan ẹni tó mọ̀ ń kọ́. So the agenda is real. Ẹni tó bá ní wọ̀ fẹ́ Islamize Nigeria, mọ̀ tó ń lọ nínú ilẹ̀ Yorùbá nìyẹn. There is an agenda to Islamize Nigeria, and that is proven because Usman Dan Fodio agenda is real. And that is the reason why we will continue. Kò ní kankan ṣe pẹ̀lú Mùsùlùmí Yorùbá. I was born as a Muslim. Because mo rí ìyàwó akọ̀ntẹ́ sọ nísìnyí pé there is no agenda to Islamize Nigeria. Ẹ̀yin kọ́ lẹ máa sọ yẹn fún journalist. There is proven evidence that they want to Islamize Nigeria. And everybody knows that. So kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn tá à ń ṣe nílẹ̀ Yorùbá, because ẹ̀sìn tó ní àlàáfíà làwa ń ṣe nílẹ̀ Yorùbá pẹ̀lú Mùsùlùmí, Christian. Àbọ̀rọ̀ wò yẹ nísìn. So just to clarify that section, let's go further. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí, happy Sunday. Yes, I can confirm to you that 9 people were kidnapped today, the 22nd of March 2025. Somewhere at Ifelodun local government area of Kwara State, Nigeria. Àbọ̀rọ̀ mo yẹ nísìn. And this is the reason why we must and continue to propagate the message in the language that people will understand. You don't have to agree with the decision of Sunday Igboho, but we can see the evidence is there. You don't have to agree with the agenda of Baba Akintoye, but the evidence will continue. And this is the reason why we must continue
to get the message across to everyone that needs to know. Happy Sunday. Residents said the gunmen suspected to be bandits operating in part of the region invaded the church premises and forcefully took victims to an unknown destination. Tó bá jẹ́ uncle tiyín, tó bá jẹ́ brother yín, sister yín, aunty yín, daddy yín, ẹ̀gbọ́n yín ni wọ́n jí gbé, tó ń gbé lọ sọ́nà inú igbó, what are you going to do? What will you fold your hands or will you cry out? Community members have since called on the security agency to urgently intervene and ensure the safe rescue of the kidnapped victims. And we know how this ends up. We end up giving money to terrorists. A máa fún wọn lówó. Àwa dẹni tó ń dá owó láti kó fún wọn. Wá tún request fún ọ̀kadà. Bá tún ṣe ń gbọ́gan, wọ́n náà ti ń request fún àwọn virgin. Is this how we will continue? Living in fear? It might not be in every part of Nigeria, but we are seeing evidence-based that it is happening. And this is what we have cried out for 5 years. 5 continuously years. Kò ṣàwà la máa kọ́kọ́ pariwo pé insecurity wà in Nigeria. It has been going on prior before the Yoruba Nation self-determination movement started. So tí olóyè bá wá jáde pé òun fẹ́ kí ààbò wà nílẹ̀ Yorùbá, ṣé fọ́tẹ̀ ní pọ́n béèrè fún? Is it not going to be? Tí kò bá sí insecurity, àwọn tó wà ní Kwara yẹn wá gbégbé àlàáfíà, wá lọ sí church, wá lọ sí mọ́ṣáláṣí, wá dẹ̀ padà sílé. Mo kí gbogbo èèyàn wa. Sahara Reporter previously reported that security agencies in Kwara State were placed on high alert following intelligence indicating that suspected terrorists are planning coordinated attacks on 3 local government areas in Kwara South Senatorial District. Láti more than 2 weeks now, láti sọ fáwọn èèyàn pé àna máa múra sílẹ̀ because they are coming. Wọ́n ní tí àwẹ̀ bá tán làwọn máa wá. A rí gbogbo wọn níbi tó ti ń kírun àwọn Fúlàní terrorist tó ń kírun Eid. Can you imagine the audacity and the kind of audacity that they have today? They have become one thing that needs to be taken out, whether we like it or not. And this is what we have cried out for many years, and we are still not going to give up. According to the statement, relevant authorities, including the Kwara State Police Command, the chairman of Ifelodun, Oro-Ago, and Isin local government areas, as well as other security agencies, have been formally notified about the threat. This is ongoing. 9 people are no longer with us because they have been taken out by the insecurity in the land. 9 people. If one of them was your family member, what will you do? If one of them was somebody that you know, what will you do? Now, let's take us back a little bit and just give us some of the highlight of event that has taken place in Kwara State that has made many people to understand that Kwara seems to be one area tó ti di ìbànújẹ́ fáwọn family kan. Torí a mọ̀ bí tó bá pààyàn, ìbànújẹ́ ló máa jẹ́ fáwọn mọ̀lẹ́bí yẹn. Torí kò sẹ́ni tó fẹ́ kí Fúlàní kó pa family ẹ̀. Ó easy fáwa tí a wà lórí social media, but kò easy fáwọn tó wà nínú abúlé yẹn bí nǹkan tí wọ́n fararọ́. Lẹ́ẹ̀kan sí, copyright is on our video. We do not give anyone the right to upload a full video on your own channel. It will be flagged down. If anybody ní copyrighted,
It doesn't matter who you are. Àjọ ń ṣe Yorùbá nation ni, àjọ ṣe Yorùbá nation ni. Tí technology tàbí síta bá pìkẹ̀ pé ẹ gbé fídíò wa, ẹ gbé gbogbo fídíò wa sórí channel yín, ẹ cut inú ẹ̀ sórí channel yín, they will bring that channel down. It's as simple as that. Ẹni tó bá fẹ́ gbọ́ nǹkan tá à ń sọ, tó bá mọ̀ pé nǹkan tá à ń sọ lórí ètò wa, ó wù wọ́n kó gbọ́, kó follow wa, which we want you to do. Ẹ subscribe so that tá a bá ti ń ṣe program, ẹ lè wà lára àwọn tó máa jàǹfààní ẹ̀. Ẹ follow wa, a ní WhatsApp group, a ní channel lórí WhatsApp. Tá a bá ti bẹ̀rẹ̀ program, a máa ń fi link sórí ẹ̀. Ẹni tó bá dẹ̀ ní òun mọbi tá a wà, a jẹ́ pé ó ní right láti lọ wo many things. There are millions of people happening right now. Bá ṣe ń sọ̀rọ̀ ogun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Iran, ó ti lọ sí number 4th week. Kò dẹ̀ tí dáwọ́ dúró. Ó dẹ̀ ṣe fẹ́ bẹ̀rẹ̀ ni. But ogun tó ń lọ nílẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ní South West, ṣé ogun yẹn ṣó dáwọ́ dúró? Mò ń bi wá ni o. Torí ẹ̀rín àwa kan gẹ́gẹ́ bí obstacle. Ṣé wọ́n máa jí èmi gbé níbi tí mo wà? I hardly don't think so. Now, we have seen many reports, and these are just many headlines coming out of Kwara State precisely. Ní 19th of November 2025, 3 killed as Islamic attack church service in Kwara State. Tá bá rántí picture yìí. Nígbà tí wọ́n ṣe ìjọsìn, tí wọ́n lo Facebook, just like báwa náà ṣe ń lò, don't open, close. Tá bá rántí, how many of you remember this image? This image went round the world. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti Dubai. How many of you remember this image? Ìyàwó mi ló distract me. Tá bá ti gbọ́ voice obìnrin báyìí, àní concentrate mọ́. Àbọ̀rọ̀ òye yín nísìn. Ta ló rántí image yìí? Àti gbàgbé. But àwọn tí jàǹbá yẹn ṣẹlẹ̀ sí, àwọn ló ń jẹ̀rù rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kọ́lọ́n bá fọ̀run kẹ́yà tó bí mi lọ́mọ. Èèyàn tó kú gan sef. Naturally, à ń feel pain yẹn nígbà àyà. Ká má tí wàá sọ pé Fúlàní pààyàn. Ẹ ṣé gan ni bàbá wa Gani, àwọn nìkan ló rántí. Àwọn tó kù àrántí mọ́. Ta ló rántí Ọ̀wọ̀ massacre? This happened last year. Ìyá mi ṣì wà láyé nígbà tí ìṣẹ̀lẹ̀ ilé ìṣẹ̀lẹ̀. Kọ́lọ́n bá fọ̀run kẹ́. Kó bá wa tẹ sáfẹ́fẹ́ rẹ̀. So, tá bá sọ pé èèyàn máa kú, èèyàn máa kù, bọ̀ ṣó dáa kí Fúlàní máa pa wá lẹ́yọkan ní méjì. Lóòótọ́ population Nàìjíríà tóbi, bọ̀ ṣé bá ṣe wá ń mú wa lọ ní méjì mẹ́ta yẹn ṣó dáa? Èmi ò lè jẹ́ olórí ẹbí ẹ̀ lọ́mú lọ. Wọ́n pọ̀ ọba kan láìpẹ́ yìí lọ́nà Oǹdó. Mo kàn fẹ́ fi image yẹn wọ̀n wá ni. Ní 1 month ago, Al Jazeera, gbogbo alámọ̀ Al Jazeera, wọ́n ń lọ back to back lórí tó ń lọ ní Middle East báyìí. Kò ṣe pé wọ́n ní pick news tó ń lọ ní Nàìjíríà, but ogun tó ń lọ ní Iran ó ti gba airspace wọn. Eléyìí táwa náà ń ṣe nísìn, it's time. Tá a bá tẹ̀ ní kankan tá à ń ṣe, ìbíyàn máa jókòó pẹ̀lú family èèyàn, àjọ máa sọ̀rọ̀, àjọ máa rẹ́rìn. Instead of coming out. Adúpẹ́ fẹ́yìn tí ẹ appreciate ẹ̀. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ pé olóyè ìwọ fìlà APC. Ṣé fìlà dádì ẹni kó wọ̀? Àbí fìlà mọ́mí ẹ? Ìbéèrè ni o, kò tí ní jáda ní. Torí in tó ń béèrè fún lára ẹ̀ náà là ń sọ yìí. Púpọ̀ nú yín mélòó ló lè jáde láti lọ bá wa defend ilẹ̀ Yorùbá? Àwọn tó ń wọ aṣọ funfun káàkiri ta ní kó lọ defend ilẹ̀ Yorùbá, wọ́n kàn náà wọn lọ́mọ ogun ni. Wọ́n lọ́mọ ogun tó lè lọ sí Kwara State láti lọ bá wa sọ pé n tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Ẹni tó bá jí gbé within 30 minutes tẹ́ bá ti rí wọn mọ́ pam, kẹ́ lọ máa prepare millions of naira. Ẹ lọ wo English Alhaji lórí Facebook. Tẹ́ bá wà lórí Telegram ẹ máa sunkún lójoojúmọ́ ni. Fábíàmọ́ bó ṣe ń pa àwọn èèyàn tó ń pa àwọn èèyàn bẹ́ni tó ń pa chicken. Bọ̀ kò lè mú yín lára torí pé ẹlòmíì ẹ ní human sympathy. Ẹ wá gbẹ́nu ṣàpàlà pé Ìgbòho ó ti dára APC, wọ́n ti fún lówó. Ṣé dádì ẹ ló fún lówó? Ṣé wọ́n ló kọ chẹ́ẹ̀kì fún?
nígbà tá a níyàn tó wọṣọ funfun tó fi jẹ oyè táàmọ́ orí oyè tó fi jẹ tó lóun òun dúró kí gọ́ọ̀mẹ̀ntì wá fóun láàyè kóun tó wọnú igbó nígbà tó bá jí gbogbo èèyàn gbé èèyàn kan dẹ̀ jáde ó lóun máa fi ẹ̀mí òun máa fi di sódìgbà tó bá wọnú ibi tẹ́ ti ń ṣe patí tó bẹ̀rẹ̀ sí ń dàbọ̀ bolẹ̀ àbẹ̀rẹ̀ pé wọ́n lè ṣe àbí tó bá ju àdó olóró sínú ẹ̀ gbogbo wa lájọ máa jẹ breakfast ẹni máa kú ẹni máa yè but ṣé ó wá da kí Fúlàní kó máa gbẹ̀mí wa mo dẹ̀ ti sọ life span tẹ́ wà Nàìjíríà kò ju 50 years old lọ ẹni tó lọ́n bá kẹ́ ló máa lọ more than 77 a fẹ́ yẹ kí gbogbo akádàgbà ká darúgbó sórí ilẹ̀ wa bọ̀ ṣé ilẹ̀ yẹn nísìnyí ṣáà ń gbádùn ẹ̀ nígbà tí mo lọ́lé mo gbẹ́ràn ọ̀gbẹ́ wá ó wà nínú kíchìn mi àwa dẹni tó lè wọnú igbó máa lọ wẹ́ràn ọ̀gbẹ́ torí àwọn tó máa jíyàn gbé tó máa pààyàn wọ́n wà nínú igbó tẹ́yìn kan bá ti wá tẹ̀tira 10 kobo data ẹ ní human pity ẹ ní human sympathy èyí tí British fi bó ṣe ní kìmí tó wọ́n sì ní human sympathy níjọ́ òní ládùúgbò mi helicopter ló ń land ọlọ́ọ̀lómi tó fẹ́ wá gbé ó lè jẹ́ ọmọ tó níran kò sí tó kàn wọ́n àtẹ̀wá ní àní human feelings kọ́kọ́ mọ́ fúnra wa àwa wá ń jáde ẹ pé wà lóríṣiríṣi orúkọ bọ̀ ìyá mi ti ní kí n má dá yín lóhùn mọ́ ó ní because làákàyè gbogbo yín díẹ̀ ṣùkúrú ni torí tíyà bá jẹ̀yàn tán débì kan nǹkan tó bá wọn lò lè sọ sí anybody tíwọ náà bá wà òkè nínú Nàìjíríà tí iná wà tí gbogbo nǹkan ṣiṣẹ́ bó ṣe jẹ́ kó ṣiṣẹ́ tó lọ síbi iṣẹ́ torí pé many Nigerians kò sí work ethics jìbìtì olè owó lẹ̀ ń wá fast money àárọ̀ la nísìn gbogbo èèyàn àwọn tó ń lọ síbi iṣẹ́ ẹni tó ti lọ síbi iṣẹ́ báyìí gbogbo àwọn tó ń rìn lójú títì báyìí nísìn ẹlòmíṣẹ́ ń bọ̀ ni ìtàn fẹ́ kọ́ nìyẹn àsìkò fàájì dẹ̀ máa wà bó ṣe ń ṣe fàájì ní Woolwich wọ́n ń ṣe ní Peckham wọ́n ń ṣe ní Birmingham wọ́n ń ṣe ní Manchester wọ́n ń ṣe ní Coventry wọ́n ń ṣe ní Dallas àsìkò iṣẹ́ ọ̀tọ̀ àsìkò business ọ̀tọ̀ tí èèwọ̀ lè gbé business lọ sí Ifelodun nísìn kọ́ business ẹ lọ sí Ifelodun torí pé tó bá jẹ́ pé yìí ní human feelings bí kan ṣe ń ṣẹlẹ̀ ní Kwara State ṣọmọ Kwara State lèmi ṣe bọ́mọ Ogun State ní mí but in tó bá ti bá mú wọn náà ló bá kinní kan ṣé n tó lóye ń béèrè fún yẹn nísìn pé ká ṣe ààbò ká support àwọn tó wà níbẹ̀ tẹ́lẹ̀ àmọ̀tẹ́kùn wà níbẹ̀ kọ́ increase capacity àwọn tó máa tètè wọnú igbó tẹ̀lé àwọn wèrè yìí àwọn tó ní àwọn tó yẹ pé ẹ̀mí ò jẹ́ kankan sí wọn kọ́ yọ ẹ̀mí kúrò lára yàn ara iṣẹ́ tí Elédùmarè dá wọn nìyẹn ṣé wọ́n gan o lè dùnbó èèyàn bọ̀ kò jọ wá lójúmọ́ Koiki ni kí ló tún fẹ́ wá sọ ètí máa sọ pọ̀ à ń mú bọ̀ díẹ̀díẹ̀ ni a sì ń grief lọ́wọ́ lóòótọ́ Ọlọ́run bá ń fọ̀run kẹ́yà mi bọ̀ ètí máa sọ ń bẹ ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́hùn lẹ́nu mi torí ọba Elédùmarè ló rán èmi náà wá sílé ayé yìí láti wá fi ohùn mi fi ṣe àtẹ̀jíṣẹ́ fún ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́ àtẹ̀yin tẹ́ fẹ́ gbọ́ bó o bá fẹ́ gbọ́ o máa gbọ́ by force bó tẹ́ lọ́rùn bó tẹ́ lọ́rùn àṣàrà àwọn millions of people tó ń wo pẹ́là kọ́lọ́ba àfọ̀rún kẹ́ kọ́lọ́ba dúró ti rádà iṣẹ́ tó ń ṣe kò ń ṣiṣẹ́ kékeré náà bọ̀ iṣẹ́ tèmi ṣe yàtọ̀ sí iṣẹ́ tó ń ṣe ọmọ Yorùbá nì kata efe gbogbo ìṣàlẹ̀ ohun tó ń ṣe èmi náà bá wọn wò ó bọ̀ à ń sọ̀rọ̀ ìran wa nísìn tó gbọ́dọ̀ máa mú wa ní ṣòkòtò kò ń sọ̀rọ̀ ọmọ Ìgbò ni mo ń sọ níbi kò sí tó kàn mí pẹ̀lú ọmọ Ìgbò kò sí tó kàn mí pẹ̀lú Haúsá ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀ mo ò dẹ̀ bá ọmọ àlè Yorùbá sọ̀rọ̀ ọmọ àlè Yorùbá ló máa point finger padà pé in tó ń sọ yẹn kó shut up 1998 I left Nigeria it's gonna be 30 years in September adúpẹ́ fọ́lọ́run ìyàwó ti wà púpọ̀ nu yín gan ẹ lè má rí because of the condition of Nigeria àdẹ̀mọ̀ agenda táwọn Fúlàní fẹ́ ṣe àti sọ tẹ́lẹ̀
many years. Wọ́n fẹ́ yọrí Tinubu kúrò ní, tó bá ti yọrí ẹ̀ kúrò, Shettima máa wọlé. Àmọ́ géèmì yẹn ọba Elédùmarè ò dẹ̀ ní fún yín ṣe. Ọba tó nílẹ̀ Yorùbá ò ní fún yín ṣe. We don't have to agree with gbogbo tí Tinubu bá fẹ́ ṣe, but the fact that tí Tinubu bá kúrò níbẹ̀, tẹ́ bá yọrí ẹ̀ kúrò, Shettima ló máa wọlé. Gbogbo adẹ̀ la mọ̀ bó ṣe ń lọ pẹ̀lú ọ̀rọ̀ Shettima. Torí ìgbà tó ń wá tẹ́rọ́rìsì kan, ilé Shettima lọ ti bá. Àdẹ̀ tí kúrò lórí ìrìnàjò táwa dúró lé lórí. Ẹ jẹ́ ká respect ara wa. Àsìkò eré ọ̀tọ̀ tẹ́ bá dẹ̀ fẹ́ ká máa ṣeré, eré pọ̀ tí mo lè máa bá yín ṣe. Mo lè bọ́dá mi sí wòwò nísìn kí máa jó ní bíbá, èrò máa kún bíbá yìí ni. Ṣé ìyẹn ló kàn mí? Ṣèbí kata efe ó ń bọ́ra sí wòwò ni, ó dẹ̀ ń pọ̀wọ́ ẹ̀ lórí social media. Gẹ́gẹ́ ẹ ṣàmọ̀ye tó ń pa lórí social media. Àwa ń sọ tó ń dùn lẹ̀ Yorùbá làwa ń sọ̀rọ̀ lé lórí. Mo dẹ̀ dúpẹ́ fẹ́ àwọn ọba wa ti recognize wa. Ṣèbí mo wá sílé kábíyèsí, mo kí gbogbo ẹ̀yin ọba wa ládé. Tẹ́yìn ò bá mọ̀ wọ́n, wọ́n mọ̀ wá. Àbẹ́ ẹ̀gbọ́n nígbà tí bàbá mi hàn ní Ọ̀fífẹ́ tó ní Kóìkì, tá a bá mọ̀yàn, eégún mọ ẹni mọ́nì. Gbogbo ọba ta lọ bá pátá ní last year, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Bàbá mi Olúgbọ́n, bàbá mi Aláàfin tí mo lọ bá àti tàná àti tèní nígbà tí mo dọ́dọ̀ bàbá Aláàfin. Wọ́n ní Kóìkì, mo mọ Kóìkì dáadáa. Kọ́lọ́ bá ń dúró tí olórí. Táwọn náà bá fẹ́ lo influence yẹn pé kò sí tó kàn wá. Ẹ ṣé gan ìyá mi Comfort Ológunjà, mo kí gbogbo ẹ̀yin ìyá dáadáa, ẹ̀yin alálùbáríkà. Ṣẹ̀yin ọ̀dọ́ là ń bá sọ̀rọ̀, kẹ́ ṣe sùúrù. Ó ń ṣọmọ Yorùbá ni, olóyè wa dé, ó dé fìlà APC, ìwọ ń ṣọmọ Yorùbá. Nítorí léyè ń béèrè fún náà kan ní Al Jazeera lélẹ́yìí. This was òun nìyẹn nísìn. Fáàn. Ó ń lọ nìyẹn. Ambulance òun ló lọ yẹn. Bóun dẹ̀ ṣe ń lọ yẹn nísìn, ọ̀nà dáwọn tún máa tẹ̀lé lẹ́yìn. Nítorí pé wọ́n ní human sympathy. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, a kú òtútù yìí, kó tẹ̀ lọ kárí sọ́mà ṣe, ká lè wọṣọ Omitaf Couture. Ọlọ́run wà pẹ̀lú wa. Kò sẹ́ni tó perfect. Àwọn nǹkan wà tá a ti sọ, tẹ́lẹ̀ èrò pé bọ̀bọ́ ìbò ṣe ń sọ̀rọ̀, bọ̀bọ́ ṣe ń ká wa lára la ṣe ń sọ. Kódà àwọn ọba tá a bá sọ̀rọ̀ nínú kọ̀rọ̀ nínú gbangba gbogbo ló sọ pé bó ṣe ń dùn ilẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ṣé Ọọ̀ni of Ifẹ̀ sọ ni? Pé bó ṣe ń dùn ilẹ̀ ṣe ń sọ̀rọ̀, àwọn understand. The same thing ni bàbá wa Láàfin, bàbá Olúgbọ́n, títí dé gbogbo Òkè Ògùn. So tá a bá wá sọ fún Tinubu pé a fẹ́ security fúnlẹ̀ Yorùbá, ṣé ó wrong ni? Ṣé wá fẹ́ kémi jáde, kémi máa wà against olóyè ọmọ Adéyẹmọ? A ti sọ̀rọ̀ lẹ́ni nísìn kò ń ṣe mẹ́ta. Lèmi àti olóyè ti sọ̀rọ̀. Mo dẹ̀ dúró tì, mo sọ fún ní kọ̀rọ̀ ní gbangba. Kò sẹ́ni tó ra tíkẹ́ẹ̀tì fún mi, ìyá tó bí mi lọ́mọ kọ́lọ̀ bá ń fọ̀rún kẹ́. Òun ló ra tíkẹ́ẹ̀tì fún mi tí mo fi lọ bá nílé ní 2021. Mo dẹ̀ sọ fún, mo níbi tó bá ń lọ ni mo ajá. Èmi ò ń ṣe ọmọ Ìjẹ̀bú Òde, ọmọ Ìjẹ̀bú ò ń gbá géèmù à ń ṣe báyìí o. Lóòótọ́ àwọn kan ti pè mí, àwọn kan ti bá mi sọ̀rọ̀ pé èwo tún ni olóyè ń ṣe, èwo nìwọ náà fẹ́ ṣe. Àwọn ṣe à ń play double game. Kò sí double game nínú game kò ń ṣe pé àkókò jọ múlẹ̀. But mo sọ fún ni pé ibi tó bá ń lọ ẹjọ́ dúró sí, because ẹ̀tọ́ tó ń béèrè fún yẹn lórí security, òun náà lèmi náà ṣe ń béèrè fún lórí self determination tó dẹ̀ yẹ padà. Ẹni tó bá tẹ́ lọ́rùn kó dúró, ẹni tó bá tẹ́ lọ́rùn. Wọ́n ní òkú tó bá kú ló ń fi ambulance gbé ní Nàìjíríà, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Torí pé Tinubu wà níbẹ̀, ṣé gbogbo nǹkan ní ó ń ṣiṣẹ́? Nàìjíríà ti ní kọ́má láti ìgbà tó ti kó gbogbo wa papọ̀. Torí a lè jẹ́ kankan náà. Àwọn Ìgbò máa wá ní sàá máa sábàkàbá, a máa sọ kóbokòbo, kíní kan ìgbéra àti kíní, ẹ má bínú. Tó bá ń ṣe tó da gbogbo wa papọ̀, tó bá ń ṣe Britain tó kó gbogbo wa papọ̀. Ọlọ́run dá wọn náà lẹ́yà tiwọn. Àwítán táwọn Yorùbá bá tẹ̀ ń sọ̀rọ̀ sólóyè, kí ni tọmọ Ìgbò? Àtẹ̀gbọ́sọ̀wò rẹ tó ń sọ̀rọ̀ ìbọmọ Yorùbá ni. Àwa sì lè bá ara wa sọ̀rọ̀ internally, kí wá tún ní tọmọ Ìgbò bẹ́ẹ̀. A dẹ̀ ní cordial relationship pẹ̀lú àwọn tó yẹ ká ní pẹ̀lú ẹ̀. Ní week tá a fẹ́ mú ìlágbára Ọlọ́run, Nnamdi Kanu chairman, Baba Akintoye deputy chairman ní Washington DC.
ó máa ṣẹlẹ̀ lọ́ndì 25 pẹ̀lú pé Nnamdi Kanu wà ní Sokoto a sì nífẹ̀ẹ́ dọ́là a sọ̀rọ̀ Nnamdi Kanu lẹ́nu ọ̀bọ̀ dọ́là èmi àti olóyè ṣì ń sọ̀rọ̀ Nnamdi Kanu à ń sọ̀rọ̀ Simon Ekpa but àwọn mú àlè ẹ fẹ́ Peter Obi ẹ tún fẹ́ Biafra ẹ ti rí Muguru ẹ ti rí ọ̀dẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ẹ fẹ́ lọ gbé Àtìkù wá tá ló wọn géèmù tá Àtìkù fẹ́ wá gbá táwa a sọ pé Tinubu ó ṣe ná fún yín ni gbogbo ṣe níná nílé mò ń béèrè lọ́wọ́ yín èèyàn mélòó ló níná àti band A àti ìgbà tí mo wá sí Nàìjíríà àwọn kan lo band A tí mo fi kúrò orúfẹ́ ìṣolúwẹ̀ léṣe generator gbogbogbogbogbogbogbogbogbò níjọba Tinubu after 3 years tabadawa independent power wa àmọ́ ìdúpẹ́ pọ̀ tí ní kọ́lọ́ máa ṣe independent power ó kù sáwọn gọ́vnà yín lọ́wọ́ títí ìrèwọ̀ ṣe àní wọ́n ń jíyàn gbé ṣẹ́rí òtútù lọ ìkan ló tẹ̀ kí ni mo sọ backup kékeré ní ìtò lọ tẹ́lẹ̀ ńlá ní ìtò lọ nísìn àkọlẹ̀ máa fi wọ̀nyí ni tẹ bá wá sórí social media tẹ bá ti wá ẹ fẹ́ máa disrespect Ìgbòho ṣé ìwọ lè rí èmi ní tó bá rí mi ó lè sọ̀rọ̀ sí mi kí má tìka bọ̀ ẹ́ lójú kí la gbé kí la jù tèbí kí ìrànwá kó wà òkè ni tí bá lọ ń ṣiṣẹ́ mi tí mo wà òkè tí mo dẹ̀ wò pé kí ló ń lọ ní Nàìjíríà tí ń dẹ̀ wọlé tí mo ṣe fàájì àwọn kan ti ra tíkẹ́ẹ̀tì 30 December nísìn àwa ń sọ̀rọ̀ tó ń dunlẹ̀ Yorùbá láwa ń sọ̀rọ̀ lé lórí ẹ̀ẹ́dẹ̀ lè gbẹnu wa kúrò lórí ẹ̀ Ìjẹ̀bú ló bá British fàdélẹ̀ o ẹ fẹ́ ká bá Tinubu jà á ti bá jà ọ̀nà oríṣiríṣi lè lálẹ́ fi bá jà but ìjà ta fẹ́ bá jà ni pé fún wa ní security bàbá ẹ gbé security ilé wa lọ́wọ́ ká wọlé tí àwọn wèrè tó ń lé àwọn ìyá wa tó ń pa àwọn ìyá wa tó ń jẹ kẹ́ nísìmí ẹ gbé security fún wa ẹ confam ẹ̀ délẹ̀ kẹwàá rí sí ìyá kejì mo fẹ́ sọ̀rọ̀ jù torí mo fẹ́ máa wọlé lọ kí la gbé kí la jù ìyàwó wo ló kàn wá pẹ̀lú àti Fúlàní sọ ìfẹ́ kémi ìyá tó bí mi lọ́mọ ní òun ò gbọ́dọ̀ gbọ́ lẹ́nu ẹ̀ kó bú Tinubu kò ń ṣe pé perfect ṣé Tinubu ló da Nàìjíríà rú ni òun kọ́ ló da Nàìjíríà rú bọ́ a sọ fún bàbá pé bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn ọ̀nà tẹ́ fẹ́ gbà yẹn kò wọ́tẹ̀ tó bá dẹ̀ náà tó ń fẹ́ gbà nìyẹn ohun Elédùmarè ni kó fún wa ní security ká di security mú ẹ̀ ń bínú sólóyè kó dé fìlà APC ṣé fìlà dádì ẹ̀ tó kó sílé fìlà dádì ẹ̀ tó wúlò ṣé òun ni kó dé wọ́n béèrè ní o ṣé fìlà dádì ẹ̀ ni kí olóyè dé sórí does that mean I agree with Tinubu? No, but lórí ọ̀rọ̀ security a gbọ́dọ̀ agree pẹ̀lú ẹ̀ because òun ló wà níjọba ṣé Ṣẹ̀tìmá ló máa fún wa ní security ṣe fi pé tí ó bá jẹ́ pé Ṣẹ̀tìmá ló wà lórí oyè ẹ dá mi lóhùn ṣé Ṣẹ̀tìmá máa fún wa ní security àbọ̀rọ̀ mọ̀ yẹn ṣé Ṣẹ̀tìmá máa fún wa ní security wọ́n kàn béèrè ní o if Ṣẹ̀tìmá was the president of the Federal Republic of Nigeria ṣé Ṣẹ̀tìmá máa fún wa ní security so ẹ jẹ́ ká wà realistic àwọn Prince Charles I keep saying Prince Charles King Charles gan mọ̀ pé òun nídìí Tinubu ló ṣe fún ní state visit mo ti ṣàlàyé yẹn nídàájí àìsùn yẹn sì wà lójú mi báyìí mo ì tí sùn mọ́jú dáadáa so there is a work in progress Yorùbá nation ò lè dé níjọ́ kan kò possible àyà máa gba Yorùbá nation máa wá dé níjọ́ kan ta ló sọ fún ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ tó ń pè ní Western Sahara ẹ jẹ́ n sáré kàyé tán this article was in February from Al Jazeera. Gunmen kill nearly 200 people in Nigeria, Kwara and Katsina State. Bó kò lè dùn wọ́ ẹ ṣé gan ni mo rí pé àwọn tó wà lórí TikTok àwọn ti bínú wọ́n ti bá wa gbé lọ sí 250 àwọn tó wà lórí Facebook àti YouTube ẹ bá wa gbé lọ káàkiri mo kí gbogbo èèyàn wa àní mo kí Ọkọ̀yà Fọláyan òun ti pè mí gbogbo ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ ẹ ní nọ́mbà mi lọ́wọ́ ẹ pè mí kájọ sọ̀rọ̀ bọ̀ kò ń ṣe pé kẹ́ máa béèrè lọ́wọ́ mi pé ibo ni Ìgbòho tún ibo ló yà sí àdúgbò yìí ni kó yà sí ni Alájà Ìrọ̀rùn ló bá dé gbogbo Manchester mo kí ẹ ṣé àdúgbò yìí ni kí Ìgbòho yà sí
ẹlẹ́nu ló ń já, jẹ́ kọ́lọ́pàá méjì wọnú ilé ẹ lálẹ́ yìí. Ṣèbí gbogbo yín náà la máa ń rí tọ́lọ́pàá bá dá yín dúró lójú títì. Ṣé ọlọ́pàá lè dá Ìgbòho dúró mọ́ lójú títì? Á fún ní ọ̀wọ́ ẹ̀. À ń sọ̀rọ̀ pé the system has collapsed. Ẹni ó ń jánu ni wọ́n fẹnu gate. Àbí jẹ́ kí ọlọ́pàá méjì ká ẹ mọ́lé kó mọ bó ṣe ń lọ tọ́dẹ̀ kó mọ wọlé. Ọlọ́pàá Nàìjíríà tẹ́ pé ó lè kó gbó sínú mọ́tò ẹ̀gàn kó sọ pé inú mọ́tò ẹ̀ lòun ti bá. Gbogbo alamọ bó ṣe ń lọ Nàìjíríà. Wọ́n fi wá pa sínú ilé ní July 1st. Ìyẹn lásán gan ó jẹ́ kó máa upset gbogbo wa. A dẹ̀ mọ bó ṣe ń lọ. A mọ gbogbo géèmù yẹn ní 2021. But tásìkò bá wá tó pé ó tún wá ní security kóun fi protect ilẹ̀ Yorùbá. A dẹ̀ ti ní tó bá ní àwọn nìkan kọ́ ló fẹ́ ṣe kó gbé díẹ̀ náà fún Gani Adams. Èmi ò dispute yẹn. Èmi ò ní fi àbùkù kọ Ìbà Gani Adams. But màá pressure Ìbà Gani Adams pé he failed Yorùbá land. So that kí má bàa máa sọ pé àìtórí ó jẹ́ agbẹnusọ Ìgbòho ló ṣe ń sọ̀rọ̀ sí Ìbà Gani Adams. Ẹ lọ bí bàbá Ìbà Gani Adams pé ṣé wọ́n mọ Koikimedia níjọ́ wo ni wọ́n ti jọ mọ́ra? Ṣé Koiki tẹ̀lé wọn lọ sí Ondo State ní àkókò? He's still alive. Nígbà tí mo dẹ̀ fẹ́ wálé ní 2021 mo pe Ìbà Gani Adams náà. Ṣé má wá síbí báyìí kẹ́ máa bá wa sọ tí ẹ̀mọ́ tó ń lọ. Bó ní tó ń ṣe gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ òdì sí wa ni pé púpọ̀ ọ̀nù yín náà fẹ́ wà ní position tí mo wà. Ẹ fẹ́ wà ní position kó dàbí pé ẹ̀yin lẹ máa wà níbẹ̀. Èmi dẹ̀ kọ́ mo ní kí àwọn parent tí yín kọ́ máa ní foresight láti gbé yín kúrò Nàìjíríà. Ìyá tó bí mi rí foresight ni kọ́ lọ bá wọn fọ̀rún kẹ́. Ó ti lọ nísìnyí. Ó ti lọ síbi tá gbà rè. But kó tó lọ yẹn ó rí foresight yẹn ní 29 years ago when she pulled me out of Nigeria. Ṣé fault tèmi wá nìyẹn ni? Ilẹ̀ tí ń ṣú ẹjẹ́ ń lọ. So mo kí gbogbo èèyàn wa. So mo kàn ní kí n wá sọ fún yín fẹ́ni tó ì tí mọ̀. Wọ́n tún ti jí àwọn 9 gbé bá ṣe ń sọ̀rọ̀ yìí. So àdúrà wa gbà. Ilẹ̀ Yorùbá Fúlàní ò ní gbà lọ́wọ́ wa. Ẹ bá ń ṣàmì ẹ̀ lórúkọ Jésù Kristi Adélẹ̀lérí àtèmi àtẹ̀yìn. Yorùbá nation ò tí kú. Ó sì ń lọ níbi tó yẹ kó lọ. Ó dẹ̀ máa débi tó yẹ kó lọ. Ẹ ní láti dá àwọn ọmọ Ìgbò lóhùn. Àwọn ọmọ Ìgbò wọ́n wà jealous pé Nnamdi Kanu wà ní prison. Àwa kọ́ la fi sẹ́wọ̀n. Ìgbòho ń rìn káàkiri. Problem ti yín nìyẹn kò ń ṣe problem tiwa. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Tí n bá dárúkọ yín ẹ kúkú ti mọ̀ pé àjọ wọnú ara wa ni. Lórúkọ Jésù ẹ ṣé gan ni. Ìyá mi Àjọkẹ́ àníṣẹ́ra wa. Ọmọ Yorùbá ni wá tá a bá búra wa. Àtújọ ṣe ni. Mo lè rí ọmọ Yorùbá nísìn kí wọ́n máa bá jà. Kí là ń bára wa jà fún? Ẹ̀yin tí ẹ bá níwèé ní UK tidy up ìwé ẹ̀ mò ń bẹ̀ máa ṣe program lé lórí. Bí a ní week tàfé mú yìí kọ́lọ́n fún mi láyè. Àwa náà busy. Ẹ lè ràn léṣẹ́ wa lọ́wọ́. Tẹ̀bá eléyìí ni why is Igboho supporting APC? I think he's shown his royalty. Mazi Nnamdi Kanu is a hero. Lọ sọ fún dádì ẹ̀ kì í ṣe ọmọ Yíbò ọmọ àlè ọmọ Yorùbá làwa. It dey pain them. Kì í ṣe ọmọ Yíbò but àwọn ọmọ Yíbò tó bá ti wá sórí channel wa ọmọ àlè tó bá ti wá bú wa but èyí tó bá mọ̀ pàṣẹjọ́ wà kò ní bú wa but it dey pain them. Igboho dey walk out around in Nnamdi Kanu dey Sokoto prison. Ṣáwà la fi sí prison. Very soon maybe they will transfer Nnamdi Kanu to come and continue his prison in London. I don't know because Enti Tinubu sign ní week to why is part of migration. Ike Madu might be sent to Nigeria. Nnamdi Kanu might return back to London. I would rather let him be in London than being in Nigeria. Because Sokoto prison, mosquito gbogbo ẹ̀ ló wà níbẹ̀. So tó bá wá sí London prison is better off. Bẹ́ẹ̀ni Yorùbá nation lórúkọ Jésù Kristi Yorùbá nation inshallah Yorùbá nation láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi ò tí yí padà. Èmi náà ni mo ti dé padà. Mo dé gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń retí mi. Kò dẹ̀ ń ṣe gbogbo ọmọ Yorùbá tó bá kọ orúkọ Yorùbá ọmọ àlè wà nú wọn Fúlàní àti Ìgbò wà nú wọn. Ẹ gbọ́dọ̀ máa wà careful. Because tó bá ti ń kọ̀kọ̀ kúkọ yẹ. Bẹ́ẹ̀ni Igboho and Nnamdi Kanu, 2 different cases. Ẹ má yẹ kó wà ní Sokoto prison. Let them bring Nnamdi Kanu back to London. Àgbéyàn kọ̀kọ̀ wọlé. There's no time for that. I need to go now. Thank you so much. We love you. Remember,
I am your last man standing, and we will continue to educate and also make sure that the truth will be told, regardless of who it is. A máa sọ òtítọ́ fún Tinubu. Nigeria as Eshegoni, thank you so much for that, investor, for the gift. Eshegoni. Ẹ fi wọlé fún 1 minute. Ní time yẹn kò gbọ́dọ̀ ju 1 minute lọ. Jọ̀ọ́ nígbà tẹ́ bá ti wọlé ní sẹlòmínà tún bẹ́ẹ̀ mi. Ó yá ẹgbọ́n sókè ní kíá mọ̀ ní time. Good evening. Good evening. Well, only question about my family, right? And we pay again to Shepherd, and then we video go fire. This time we pay key other party pay money campaign. Buhari sọ jù bẹ́ẹ̀ lọ, ẹ má kò sọ̀rọ̀ nínú yẹn. Buhari sọ jù bẹ́ẹ̀ lọ, kò sọ̀rọ̀ nínú yẹn. Mo ní kankan tí mo fẹ́ respond. Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín. Náà ni mo ní sùúrù mo ti sọ fún yín pé kò sọ̀rọ̀ nínú yẹn, kò sọ̀rọ̀ bọ̀tẹ́ gbóhùn sókè, kò sọ̀rọ̀. Èbí mo gbé yín wọlé, mo lè challenge lórí nǹkan tó bá fi bá mi sọ. Kò sọ̀rọ̀ nínú yẹn. Politics nìyẹn, politics Nigeria nìyẹn. A ti mọ̀ pé politics bó ṣe ń play nìyẹn. Wàá respect wọn mọ́. No. But sharing room company. Only cause a lot of. Mo ti ní kò sọ̀rọ̀ ńbẹ̀. Nígbà tí èmi ti ní kò sọ̀rọ̀ ńbẹ̀, ẹ má ẹ̀ka tún gbé lọ síbẹ̀ mọ́. Kò sọ̀rọ̀ ńbẹ̀, ẹ̀yẹ fi yẹn sílẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀. Àbúrò mo yé nísìn. Mo kí gbogbo èèyàn wa. Ẹni tẹ́fẹ́ tọ̀rọ̀ bọ̀ lẹ́nu ni. Mo ní kò sọ̀rọ̀ ńbẹ̀. Kò sí ọ̀rọ̀ níbẹ̀. Bàbẹ́ kò sí ọ̀rọ̀ níbẹ̀. Fact lẹ gbọ́ lẹ́nu mi yẹn. Sọ̀tẹ̀ bá ní ọ̀rọ̀ wà ńbẹ̀, mo ní kò sọ̀rọ̀ níbẹ̀. Mo ti drop ẹ̀. Ìgbòho sọ kinní kan. Politics ni gbogbo yẹn. Gbogbo ara wọn bí politics ń lọ ní Nàìjíríà. Kò sọ̀rọ̀ nínú yẹn. Ó yẹ gbóhùn sókè wáì ká tó máa lọ. Ó mà tó jẹ́ mẹ́ta. Brother, ó yẹ gbóhùn sókè. Oúnjẹ ti ready nsàlẹ̀, mo ṣe ń sáré lọ ẹjọ́. Oúnjẹ ṣe pàtàkì, tinú la fi ń wò ta. Ìyá mi ní o gbọ́dọ̀ máa jẹun fún mi pé òun lose weight ní gbogbo gbà. Ó yá. Ẹ máa gbọ́ ọkọ̀ tẹ́ ń sọ ń sìn pé mi jókòó dáadáa tí mo digest ẹ̀. Ìyẹn kan ní you like food. Mo gbọ́. Confirm wọ́n negotiate lábẹ́lẹ̀ gan lágbára Ọlọ́run. Mo ń gbọ́. And Koikimedia will not go to Nigeria. That is a long age. We don't need these people to rule us again. Okay. Who was senseless. Okay. Are we under London? Okay. No. He's a British citizen. Hold on. Nnamdi Kanu is a British. Hold on. Look, it's not the first time that there is a prison. Hold on. You are living in America. We know there's prison swap all the time around the world. As long as the government are happy with it. Ike Ekeremadu, I was expecting that he will be here to Tinubu will complete in 2031. I've said that many times. But if the situation is now changing that President Tinubu was here, they've signed a new amendment that there can be a change of, prisoner swap. There's nothing we can do. Nnamdi Kanu is a British citizen, so you can't keep him there if the British government wants to return him back here. How many of them came to Nigeria? That is the system in Nigeria. There's nothing we can do to that. Phone me ti fẹ́ kú mọ́, le fẹ́ kí broadcast kó kú mọ́ mi lẹ́nu. That is what. Mo ń gbọ́. Oh my God. We are seeing the slave under these people. We don't want that. So what are we going to do? They're senseless. What is the option on the table? Can I be a president of Nigeria? We have one president in Africa. That guy is Burkina Faso. That's only the president we have in our. We are not in Burkina Faso. What is the solution to the current situation? Yeah. We don't need these people. So what is the solution? What is the solution? You commit an offense in your country, you serve in your country. You see,
mo fún wọn ní option lẹ́ẹ̀mẹ́ta, what is the solution, what is the solution, lẹ́kọ̀ọ́ tún padà, you know, what is the solution? It happens everywhere. There's prisoner swap. Well, there's nothing we can do to that. Whether Ikekere Madu now return and go and be sitting inside a condition, be eating pizza, that is a problem that we have in Nigeria. What is the solution? Mo fi lẹ́ẹ̀mẹ́ta ẹ̀dá mi lóhùn. Fóònù mi dẹ̀ ti fẹ́ kú, mo dẹ̀ fẹ́ kí YouTube yẹn kú mọ́ mi lẹ́nu. Ẹ̀yin yẹn wá àníri jù bẹ́ẹ̀ lọ, mo kí gbogbo alẹ́ nǹkan sí àṣeyọrí la máa ṣe ní gbogbo bí. Ṣẹ̀rẹ́ àwọn tí wọ́n sọ̀rọ̀ against Ìgbòho tó jọmọ Yorùbá, internal problem ni. But ṣẹ̀rẹ́ àwọn ẹ̀yà kejì in tó ń dùn wọ́n ojú pé Nnamdi Kanu wà lẹ́wọ̀n lọ, Ìgbòho rìn káàkiri. In tó ń dùn àwọn nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn, yes, break the shit hole and we can have a better opportunity. So mo kí gbogbo alẹ́ nǹkan sí àdéṣe lásán. Èmi náà ni ọmọbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, ọkọ gbogbo àwọn ìyá Oòduà. Mo ti dé padà, ẹ̀yin màmá tẹ̀tí ń béèrè mi. Má gbé fídíò mi lọ sórí page ẹ̀, a máa flag ẹ̀. Kò sí àní-àní kankan níbẹ̀. Ẹ fi sílẹ̀ lórí page mi. Ẹni tó bá ń wá mi kó wá mi wá sórí page mi. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀lé ń gbà wá ní ìmọ̀ràn. Àní ṣìsọ, àní ṣìṣe. A máa jọ délẹ̀ lérí. Ìgbà tá a máa débẹ̀ kò sẹ́ni tó mọ̀. Ìyẹn wà lọ́wọ́ Baba God. Thank you so much. Ogun Iran àti America ó fẹ́ wọ gear 5 because Trump ti fún Iran ní 48 hours kó ṣí Strait of Hormuz. If otherwise, ó máa blow gbogbo nǹkan pè ní gas kíní wọn gbogbo. Week tá fẹ́ mú yìí, ó máa lẹ́tìkẹ́. Èmi àti ẹ àní pàdé àdánwò ní pàdé wa. Ó ń bẹ ní London, ó ń bẹ l'Amẹ́ríkà. Àwọn ìyá kan àtọmọ méjì, mọ́tò truck ó lọ rọ́lù wọn l'Amẹ́ríkà. Àwọn tó wà l'Amẹ́ríkà máa ń rí story yẹn. Ọ̀dọ̀ Linda Ìkejì mo ti rí. Ṣèyàn ń gbé l'Amẹ́ríkà, ń gbé ní UK. À ń fi Ọlọ́run kó máa fi ṣẹ́ṣọ́ gbogbo wa ni. They were going to the church, I believe. Truck driver, ó dà pé ó ti wà intoxicated. Ó lọ kọlu mọ́tò àwọn yẹn. Ó pa woman yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ó pa ọmọ méjì nínú ẹ̀. Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Àdánwò ni wá bá wa nulé wa o. Àní rí wàhálà o. Èèyàn ń bẹ ní ambulance ló tún lọ yẹn. So èèyàn wà labroad àtàwọn tájọ wà lórí GR1. Ẹ̀yin tẹ́ ń tọ́jú mi lọ́tún lósì. Ẹ̀yin tẹ́ ń ní Koiki, àdúrà ni mo lè fún ẹ, owó la lè fún ẹ. Ẹ ṣé gan mo dúpẹ́ o. Èmi náà ni o. Koikimedia, bringing the world closer to your doorstep. Ire o, have a great week. A tún máa pàdé nígbà tí Ọlọ́run bá ní a tún máa ríra wa o. Ẹ ṣé gan ni o. Bye for now.